Agbon si AIGBE o. Iye. Iyan ya me hi udefi agbon. Udefi agbon no re negi me ose. Agbon si AIGBE o. Iye. Udoviri amemi lavo vie ebugbo. Udoviri na mi popa agbon. Udoviri amemi lavo vie ebugbo. Udoviri no na mi popa agbon. Baba. You Roma. Baba. Utiere. Told me. Baba. Motiwe. Where come you that feature? Imagine worry. Munda. Oh, how many of the one? What about women? Sayo. I didn't again. Ina zori we ede de hobi ya wakabon ba ke nda yi wakabon we ni we o ka mi Baba ri mere we. Kabo. Eso ni ye kabo ma o bi ma wa ti bi ekinu ri hu ti bi se ya ziwo Baba we si. Ekinu ri ya ni we ya ma Ya baba. lu agwali o ya di no me you know, you want to do one what you have to do morning. In the morning, no one. More, Baba. Baba, hey, Aji, Baba, we de ba Osaro, Pabepa, in Mafidon. ATIEMWEN, when we are going to Tamara, when Maria Bounce and Maria back back here. Where? Baba ni se iye kenu ri won be lange baba ni ta me na we ko ndai my baye gege mama se no gbegbe kini What's your name? Edita me baba o ise gege na pasi ai Oh, never be here. Never go away. Call me. You come here. I be telling me. Elema. Eze ji ya eze tata tutu. Ya tona. Eri ya bolo. Ya be by all the for. Now they more you be. More obe won kin. More. Go away. Let's be more. Okay. Go. Baba. Call me. Ya mgbe ni arigbo. Ilu mi guy le. Ya fully guy so. Ya ke ba pa ko e. Ya do get. Ya fedi so. When ya ko ogi eki. You ni ma mi ki eki. Abi hini ni fun e. Abi yiwo abi ya deliver to ajowa. Otene owo ya do mi ni. Oyin so ni ya fi oni. So pa ore kamawe ya kugbere ya do mi o wa. Ibi no galo ni ya fi okie. Ma o me. Ko mi. Baba so me on me le do arigbo wo ba wa arigbo. Ibo no yo. What do you gbogbo ni? If you do jine we bi. Ile da do egbe na. Ibe ori wati. Wa mo ibe wa kabo ti be we kabo. Eki ni yo. Wo bi no fo no wo ju. Ide ma ya zigo ni mo. Ma ko mi. Ko mi. Ya jowo bere ni to ti lawyer. Lawyer Ti baba. Lawyer. Ye. What you left ni? O go ri go re wo na. O mu ya. Isu ya de court. Lawyer. Court. Isu ya de court. Kemi wo kwari. Kabo. Ọmọ náà wọ. Obìyẹn ní obìyẹn. Bíjẹ́ mẹ́. Kò bí ní rí má rí jìbà yà fìyà. Báwo pa ike? Màá yíyàn. Ẹyí máa ti bìẹ̀. Sọ́pọ́n. Ó lè sọ pé ìrìn ayé èdè ọ̀jì. Wọ́n bá ọ̀dọ̀ òru bàyà. Ìwé yíyé bí jí mìíyà. Nda èyí ni èyí. Èyí ni ra. Someone of the way ya. Another you mock pani me. When we met Yago cow, Tokma, who we met, oh, bueno. Unu yagi, unu agi, agiomoni, oh, Junu. A really abalowe, ya, me I wouldn't wait. Come on, either one way. Or 20. 80 Weber. Who was a Adewu Agbes? Who was a Kakabo? Okay, Kakabo, dame where. Agbona ege ajobo mama. Gege tagbogi ajobo mama ra amugbina je imi. Agbona ge aje ni ana. Ege aje ni abije me. Oje mi da me pe. Zebe wa ekenugu gbese na ido mi ewe ma pe bi ere bari kenan. Uto me gwe maro. Ise.
Wọ́n ṣe ihe mẹ́nu kan. Wọ́n ṣe. Egi lo mo wa na lo pa ma o. Ita mo ba we ni iru ya gwa lo. Mi no tún la gbo ka. Ya we ni. Ma o. Egi ni go gwa lo. Ni ba no ri akin. Mi la gbo ka. Ya we. Ami Bako, yo. Sawa si o. Ko, comment ça? Oru le gbe ni a we te ko. Comment ça? C'est bon. Ouais, c'est bon. Ici. Baba. What's the matter? Salubua. Il y a des cas. Mais tu pas besoin Salubua. Salubua au dasi. Moi bera ni pas besoin voilà. Il gamba no me. Mo ko ri be Salubua. Don't make it you know. I can't go back on money. Who you putting my way? I think back on money. I can't go back on money. Salopo. Amionghon. Obije, you buy it. I think we're back on money. Salopo. Yo ngapa no so ya wa je ni pa. Aha. Kuna Salopo. Ije. Yo ngapa no me. Agabegbe. Ye wo gbe na nya. O se mo ni he wa ye. Papa. Dazi. Lao, c'est bien là. Baba ko. Besuwa. Mo be ni nze. Gbe wa wo ra jeje nínú ọ̀rọ̀ atu ayo. Exosi. O sábà mú ìgbéra. Baba sábà mú ìgbéra wọn ina ya fo. O se o. Ko. Baba ko. Okay. Okay, wa ri ogun yo. O ma fo Maria. O wa atu ayo jeje. Exosi. Sábà mú ìgbéra. Baba o fo wọn. Ami no sa ti o. Baba. Besuwa. Baba. Sa. Yo kama. Baba. No. Zo pele ro wa kuna. Wa ku fe ri na. Yo. Ma o ga ya. Ba jo pa la wa ko. Baba wa be ti la gbo.
Agboye no ma. Ni age wa kunani agwali wa si ezoni wa. Oni ke na agu. Ore gui. Na ti ku yo ga ma se ne no na. E ma ti ku. Baba ma ku. Bako. Isuwa. Baba. Isuwa. Sa. Ni ya ka onda. Yo ga ma no na. Yo hano. Eno yuwe. Ya gu ke ma. Yo baba. Owe ni no ma ke ku me ko. Ma. Yo baba. Ko ya. Baba. Baba. Yo mama. Baba. Ya ba to ya. Se wa ni le de. Very good. Okay ma. Bema. Bema. Salupa. Baba ko. Amande bema. Mata me. Baba ga si. Egbe ra e. O mi e lo mi e. Ko aba. Ama. Baba. Wani se baba ko wani asame ko. Baba. Amani afo. Ewa duma. Ewa ma ewa duma. Otemeko. Egbe beje na. Ayese. Ko. Ayese o. Otere. Ile wa ja. Akẹ́rì kúnyà. Ọmọ fọ́ máa rí ẹ, wọ́n rí ẹ. Èyí wáyé. Ẹgbẹ̀ bí ẹ. Iye mo rí ògá mọ́. Yóò rẹ̀ gbẹ̀lẹ̀ bàtà ní ayé. Ìwọ̀sẹ̀ kìíní. Èyí wáyé à. Ẹ ò wọ́n ní sẹ́. Ẹ̀kọ́ ni á. Wúsẹ̀ tí a jẹ́ bẹ̀rẹ̀ náà. Ọ̀gá fò. Ó kéèké nu ẹ̀wẹ̀. Ẹ̀dọ́pá mi ẹ̀mẹ̀já lágbè. Ẹsẹ̀ tí fò bẹ̀dọ́pá. Ọ̀gá fò. Òdíje rẹ̀ ọ̀fà. Bẹ́ẹ̀ lọ yẹ ẹ̀sìn. Ọ̀gá fò. Èyí wáyé à. Ìbẹ́ ni pàgbé lélẹ̀. Lákẹ́rì kúlò. Ẹ̀hún ọ̀nà náà rẹ̀. Èyí wáyé tẹ̀lé. Èyí wáyé à. Ẹ̀gì tí ẹ rọ́ ní sẹ́. Ó bẹ̀rẹ̀ ìwé ẹ̀wọ̀n mi ní wọ́n pàdé wọ́n pọ̀ àgbọ̀n láti nípa ìyá ẹgbẹ́ ẹ̀wọ̀n bẹ̀rẹ̀. Dami home. Kọ́ ọ ní sẹ́. Kọ́ dami home. Ọkọ̀ kẹnu ẹ̀wẹ̀. Àgbọ̀n iṣẹ́ lọ́wọ́ màmá dọ̀rọ̀ kí. Ẹgbọ́nà. Ọ̀gá mà. Ẹgbọ́nà tẹ́lẹ̀ gbogbo rẹ̀. Nígbàjẹ́. Ọ̀gá fọ́nù ìtàlẹ́mẹ̀ gbogbo. Ọkùnrin tàlẹ́mẹ̀ lónìí à. Ọ ní sẹ́. Ìyàtọ̀ jẹ́ pé Ẹ̀kọ́. Pàgbé à. Ìyá ti pàgbé yá ti mẹ́ẹ̀tì. Ọ̀gẹ́ gí ọ̀gá máa dé lọ pẹ́ tí mò wẹ́ pàgbé. Làhọ́. Ẹ̀wọ̀n tó ní yẹ wáyé à. Ó sẹ́ tí a jẹ́ ni à. Ọ̀fọ̀ mọ́. Oníṣẹ́. Ẹgbẹ́ mi kí àwẹ̀ bá yà. Ìyá ilé wà lórí bẹ́ẹ̀. Kí ni ẹ wọ rẹ̀? Kọ́. Baba ko. Kọ́. Ọkùnrin ní gbọ́gbọ́n ìwọ́n bá ti rẹ̀ gùn mẹ́. Ọ̀rọ̀ ní ìhàgù ẹ̀sẹ̀. Ọ̀rọ̀ ní ìhàgù ẹ̀sẹ̀. Láwọn tẹ́mẹ́. Gbẹ̀rọ̀ mọ́ náà ni. Yọpẹ́ mi. Láwọn. Ìwọ́n ẹgbà ọ̀rẹ́. Àṣà. Mẹ́ríkà ìtàmà rẹ̀ jẹ́ lọ. Mà ẹ̀fà parí kẹ́ ní jí máa bí ẹ. Láwọn. Ìkìlì mẹ́rin náà. Ọkọ̀ ẹ̀rẹ́ sẹ́. Èyí gan abẹ́rẹ́ ọ̀ wọ́n tọ́ náà ẹ̀ wọ́n di èyí wọ́n mẹ́kẹ́ nù di èyí wọ́n rí èrò pa ó gbé àwọn àti àwùrí mẹ́. Baba ko. Kọ́ Ìwọ́n máa. mi lọ pa ewúwẹ́. Ẹsẹ̀ bẹ́ẹ̀ gbìwẹ́ mọ̀. Okay. Baba.
Go. Onise itabeni ana. Itabeni ami emi no re nefo ogafo. Egbo wa ko mi tofe, ogo akun mi tofe, wa fe be mi amena. Uga uki an fe bo. We gbo wo na ko ma we. Na o re wo. No. Onise ime mi no be kan ku kan hu e. Baba ko. Ha. Agele we ni opa de gbe na ya afefe ji. Baba te gbe. Gbagbe nu won na me. Eko to hu mu. Baba ko. Eko Baba won me lo. Ko. Baba ko se. Oye tu mu. Ko. Yo. Baba ko. Baba ko. Yo. Mo be ngone na me wa. Ni wa wo me te. Mo Baso akere. awo te na. Yo. Onise la wo. No, mo na be. Baba we tabiri o we me ko ni we ri na. Gbe wa wo me. Wo be ri gyotu no ma. Duk mo pa na mageri ejo. No. Me no me isi. Baba ko. Baba uki han wa je no nu ya ti re di. U pegbe u to ta man se ko. Azenge mi da sun lo ba. No ye je lo ba. Yo ga mano. Baba. Wow. Era pa su da. A do me ri no re mi su da. Ke me ri ba. O ba o ke. Mao. Baba itani. Baba itani. Ama. Ego ye ti je na wo. To se ya ni no yo mo le re na ba la. Baba ko. Baba, sama rene. Ba te gbe mo. Eko. Ni baba. Eko. Yes. Bako. Ba won mera. Ona ni to so do. Baba ka won mera. Mira, oria. Obaria, gege wa me aria baba. Ba te gbe mo. Ose. Bako. Ose. Bako. Oh. Yo. Baba. Yo mama. Baba. Yo mama. Baba wo ni. Mbati we. Baba. Ah. Edia gbo han we. Mo. Ma kin we ta gina. Ma. We be di we do. Now. Ni ba ti zigu. O ta na zigu school. Mo. Mama o le kiro pa o ya si we be. Ki ye so mo. A do mi ri do ya de. Ita mo te ne. A lu wo me. Mo.
Okay. Baba. Baba. Baba ko. Baba ko. Baba. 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 Udoviri amemi lavo vie evugbo. Udoviri na mi popa gbon. Udoviri amemi lavo vie evugbo ye. Call me. Call me. Call. Office AIGBE. Call. Are ne bi menu mezi AIGBE. Deba seba ano sata. Unegbe gere. Oze mare mana. Deba seba ano sata. Èmi ni mai do keke. Ọ̀kágbẹ́. Oni wawe fún ọmọ tó ní anekere. Yan gigi mare na imado tamawe. Zebe emenera tayoto. Oteme agbonoga emi. Èmi ameni dio eta. Okun mi pe. Baga yuwe. Zebe emenera tayoto. Ona itagwe iji mana yokin ti gba orewe. We nyegera ibe di obo no fun yagbe adegeri ibe no niji mana no ri ewe keke. Anu gere gbe no di wanaja bi me. Wo pa ti di wanaja. Ruda àwọn ma koko ba tayan me. Oteme. Rí daya pe wota. Yo ma to boy. Ore ba asira Omi ṣẹ́fẹ́ ni ìyá tí a gbọ̀nà kẹ́yìn. Àwọn darí mi ẹ̀kọ́ pọ̀ sí ìhùdá. Àwọn náà lélẹ̀ náà rí wà. Ìrà máa gbé. Ẹ̀mí ẹ̀mẹ̀nà ya pọ̀ mi jẹ́. Ẹ̀rọ. Ọwọ́ sí. Ẹ kú ẹ̀. Ṣíṣe ìwé kòkó. Tó pọ̀ wọ́n gbé wọn wọ̀ ẹ́. Bí wọ́n kó ṣe kòkó dín mọ́ láti ṣèdíàn. Ó bí mi wọ́n náà tí ó dọ̀lé. Bá mi mẹ́. Ìwọ́n pọ̀ léra yá àwọn ìwé lágbọ̀n. Ẹ máa fi máa ẹ̀ wò. Yọ̀nà. Udoviri no na mi popa gbon. Ye. Yogama. Mísẹ́. Mo sunu. Ko bene na wa ya wo. Imani de mi wede. Orí lade wo wa. Orí le meju fo. Orí le meju ira. Orí le meju ese. Ogbe be ure. Sunu. Besu wa no bije. Na agbon wa agbon eno agbon sagbo ti èmi na agbon ri eme ehin awe mi ya e. Dela mera agbon bana. Ya na sesi ebe ego webe enti. Oti ra me ni gwe. Mo jugbo. Mo joira. Mo jeze. Mo le dai. Mo wewe ya. Won mo. Mo pa yo bo wo e. Lo si e ise ti kedo kugbore. Ikedo le bai. Kedo polo. Kedo wewe ya fefe. Ege ya. Omo emi go we ya ri me yo webe. Owó wọ̀rẹ̀ ní tó bá ṣá. Wọ́n ní sẹ́ mi máa lè wo tí wọ́n ń gba bí ẹ́. Ọ̀sẹ̀ èmi yà ọ̀bẹ kẹ̀kà wọ́n èfì ẹ̀. Wọ́n ní ọ̀sẹ̀ náà dùn lẹ́mẹ̀ rẹ̀ Yogama. Je. Ẹ̀yìnviẹ́ mi mẹ́. Ẹ̀mí ẹ̀mí náà máa ń mìíràn kò dẹ̀. Adéwìrọ̀ mà náà wò. Ìbá ní ń fò máa gbọ̀. Mo sáyẹn ló kẹ̀kẹ́.
Ioni gu we era no gu ihe go da we so pon o ma da we ba le ma be ra sikegbe se wa boy o sie edo ya pita we ami amena ya kpovije ami mo bie ami obije bie bibe ebibie ire manu we zebije zebera ebie mi What's it? Na ugwa modu. Yo no balugwa ri obe ba ni me. La. Adega me beni umu o le be manafo. Iga hia. Tene tiwise. Je wa ya me. Iga hia. Je wasi. Udoviri ami ami la boye ugbo. Udoviri ami popa gbo. Udoviri ami ami la boye ugbo. Iya mama. What's it? Bohin. Desuwa. Motiwe. Okay. Motiwe 020 ojo. Oya no we. Desuwa. Wa ka na we telele ni desuwa. Ko be ni ye kekere baba ya wu. Mo we boda wa. O ti ma no diun. Ke we ke me. Ebe ọdún tí máa ń jọ ní à ọ̀pá ọ̀sẹ̀ libya ni ọ̀má ti fi ẹsẹ̀ gbéra ẹ̀nà wo ni tí ìwé ń náwó ẹ̀ ìmá ẹ̀ ń gba ìwé ẹ̀ ìfún ọ̀ tí rẹ̀ yẹ́ rọ tí ọ̀gbẹ́ tó mẹ́ ẹ̀nà wo ni náwó ẹ̀ lọ ọ̀fi ẹsẹ̀ gbéra ní à. Ọ̀nì wẹ̀rù dà ẹ́ tì ní à. Ọ̀má ẹ̀ fi ẹsẹ̀ gbéra owó ọ̀tí rẹ̀ bẹ́tẹ̀ ní ẹ̀ tì à. O máa rọ̀ wá wá rí dé mẹ́kì ní wá rí wọ́n mú bọ́ tí ó wáyá. Ona kama wewe na fiese gbera o fiese gbera ya de kuwe what do now oh yeah go I don't feel me before I can't feel me again guy uwala oh bella go you know go with the one no there oh uwala for music career we can't do for me yeah nobody. If you don't have to go and they will grip by force by thunder. Hello. Ima bawa me. They were can wala can brother no here fear gbera. Oh, this is wow. Oh, as a small picking. Hey, e brother, after the gbera. Wala all the way and somebody. On your face when I wear the brother of your gbera. Oh, you the bar. You what any? Oh, we can go love me. That's you. I don't do. Hey, don't cook. Very well. On we are task. Not be junk, what belega. If I were one was in a magwell. Oh, God, over one way. Oh, you're my loyalty star. Hey, I have it. Now, same blow. Yeah, I got no voice. I love you too more. In no way. I can't believe it. You go. Egg boy, they give me a hand. No, what that? Yeah, right. Hey! Voilà. Écoute, moi, le moussé. Yeah, il moussé. Oh. Voilà. Écoute, il dit, il va mon corps. Eh, na keta man, écoute, yeah. So, voilà. Écoute, il est go. Oh, moussé, oui. Eh, ouais, c'est. Ah, il y a un peu de tout, oh, I'm moving. Taking a movie. Go, voilà. Why not over now? Who will be Talaga? Cototala Daniel, make it here. Get up, get on. Oh, voilà, it's you. More important than we are going. Come on, could be. Anyway, why can you marry? Yeah, the thing is, I'm what I'm telling now.
automatically. Very important, crucial. Koto tagi dami o wege kia. Voilà. Ikoto. Wo sunu na. Tony Agbewo. No Agbebo. Koto ni me. Peke no Agbela ise. Koto ene no jenania. Ya kunge mi ya oni me ikoto umenu e. Ikoto me no je wage mi uje ni ya saloba ya ta ko saloba ya ta ko. Wage we soto. Ki bata lugba. Dekun garu no jo. Oye koto la e wo be tenin. Ula ome. Ni ya demi na iwa mi e. Voilà. Koto Egwa eri ona. Dey. Oten. Ọ̀rẹ́ wo láti Libya, ọ̀rẹ́ crossing. Anything I read you wa, you know my all. I remember for her too. Koto. To no re Libya. Ọ̀rẹ́ cross. Oh yeah. Me no wala. Me do se gbele lu we no to cross. Oh, you were there go. Gele wa suo. Eh. O gele mo abiele. Aka eta mo me yan wi koto onene. So papa no ma ve me. Lele na. Ai do kwa ona wa do nyu we o di abena na. Egbo igwa we gbe mu e mu chabode. Ona we gbe tele no mama mi ma ne. Koto gbe pa ni agbu e be tere ya ri e we ya ta lo kian. On gbala mu fo a. Gbala bi ma wa. Ko te ri ado mu e. O mu e. Akaya long. Oh God. Koto ni me, I should be your wife. Koto ni ogbo e. Koto, I should be your wife. Igbe na na wa do pie mi. Saloba. Eri agboja. Koto ni me mo sese na. Eri ya gwe mi. Owe ni me no wala. Ni me be your wife. Dagbe tele ni. Gay. Rambo. Ije. Ede na wa ya bi koto na je ere na muri e. Awa. Gay. Awa ti mu e. Like important thing here. No I can know. Anyway. Koto we afi me o. Gay. Para! Amionghon. Do munu suso le rubbish. De gona de gbe mi ewe le kenije. Voilà, ogo ya va yo won we there. Mama jie. Oh God! Man! Oh well, I obey by a swap one. Oh God! Brother, I did do what? irú wa wá fún mi. Oh, great! My no do this. What the AIGBE? Ah, goodness! Gbègbè wọ́n sún mi. Wà á van àgbo ẹ̀. Hey, ọmọ kò nílò àjọ wàlá ni a ti tọ́ba wẹ̀. Bella gold. Ìmọ̀ ni wàlá ní ká tọ́ba wẹ̀ wẹ̀. Èkó tá a kọ́. Oh, yeah, Nigeria ni. Gọ́mẹ̀gùn àbọ̀ kí mi ẹ̀wẹ̀ wo ewé ìsúnú. Èyí mi àwọn ẹ̀dá àgbọ̀ngbọ̀n ẹ̀rọ wo òkè. Èyí ò ní mọ̀ wọ́n gba ẹgbà kíá. Wọ́n ní máa ṣe àlàáfíà yìí nà. Ní ọ̀yàtọ̀ mọ̀ ẹ̀wẹ̀ ọ̀yẹ̀ pé ọ̀hún náà kò bí bá dùn àmẹ́. Ògbẹ́. Ẹ̀wẹ̀ lọ́wọ́ kò bí bá dùn àmẹ́. Wọ́n náà rà wẹ̀. Ọtí lè. Ní ètò ọlọ́run bí bá dùn àmẹ́ ọ̀yẹ̀ ọ̀hún ni wà ọmọ yẹn mọ̀ yẹn wà. Èdè náà tó tálí náà ní gbàgbé ẹ̀dẹ̀ ó fi hà. Ìgbé gbàgbé wọn wà fún bí ọmọ wa ò fi hà. Wọ́n ní Bella gold. Ọ̀rùn àwọn ọmọ fẹ́ o. Wọ́n lè bu ọbí báyìí. Gbàgbé tó lè gbọ́ ẹ̀. Nínú àwọn bàbá tó lè wọ̀ tẹ́lẹ̀ nìjẹ́ gbogbo à. Ọmọ ẹ̀ fún yẹn wọlé àti pìyà. Ní
For the beating me on the floor. That You know what I'm saying? You know him this one. Go put to air upon Hachi. I want to report to watch. Tell me we motel. Ebela God ya bi wala ya se mi obo we no ti me ya go to arches. No go to arches. Ye ne boy. Ome wo me tele je be wa. Go to Hachi. Yeah boy. Go ata go to Hachi. Yo. Ah. Yo. Oh ma mu o ni ma gbe ko e. Oh be mo pay de. Wala ewa wa e. Ye mo yi. Ebela God ya bi wala. Wow. Sare. Wa tere. Chana no was. Really me most. Kaye me no ivie. Èmi máa ò kọ́ ọ. Kaye. Adéwùmá. Eye. Tó Adémíà. Eje. Kaye. Ìwọ́n mi mẹ́. Kọ́. Kaye. Ye la mo go. Kọ́ mi mẹ́. Kaye. Wá bí ẹ. Eje. Kọ́. Bẹ́nu Adéwọ̀ yìí. O te mo o ge mere. Owe nu ge no go me ni no go. Nuwe ya ka o gogo ge were ni. Me yen no tene. E wa ta ye. E no de. Ije wa han Kakabo. Kaye. Ko somo me no tayi. Ge ya ya bu me de. E no de go. Adegbe ran. Eje. Egbera. Nínú yẹn ìwé ya fèrèfèrè wà á rí ẹyin kó gan mi mọ́. Iye kọ. Ìlú mi rẹ̀ ìmọ̀ ọ̀ tẹ̀bọ̀. Dodo Eye. kàmá rí dodo tó bí àbẹ̀ Kaye. Ọmọ ẹ̀gbọ́n ẹ. Buje iye wesi. Ugi otu ọmọ ẹ̀ o. Eje ya. Ìgbà Edo. Iye oje. Kọ́. Eje. Iye wesi ye. Eje. Kaye. Kọ́ mi. Ye. Oteme ye o. Owe ni de no wo, but mama wo ye boy. Èmi ò rúgbọ ẹ. Iye ba ya o. Ìjà ní ìyàwó ayé. Mọ́mí ọ̀nà náà. Ègbé ya fẹ́fẹ́ tọ́nà wọn. Nígbà ìwọ̀n ni ẹ má gbọ́ ní gòwó ga lọ́kì òkè. E ma ta. Azẹ̀pẹ̀ fúdòrí agẹ̀gẹ̀ agẹ̀gẹ̀. Eje. Mọ́ Ọmọ aje. kọ́ mi mẹ́. Yare wa fe pe do ya je. Wẹ́ẹ́dọ̀ Iye oje. kí o tó ọmọ ẹ̀. Kaye. Kọ́. Eje. Yan ze pe o. Bẹ̀ka ra nọ́ta. Àdéhùn gbogbo ìdè mi ló tó dẹ́nu wa ní ọmọ àkúmi èmi lọ́wọ́ tó tó yé. Ivie. Master. Ivie mo me kaka ifo.
Mama is like that. If when you make you see, if your body, no one can do. Say Mama, if Emmanuel, You can what that way. and I don't know what you make. Can you? Any day at Balamester. If you win a do, you are well now, a week born of whatever. I can't go vision of what's in any day I'm never do you. A week born of a week born of one. Yeah, can you? Okay, you take not the yeah. Sister, we are one aim. Ooh, okay, can you take the one on one? It's the man. Ooh, Yeah, we remember. will you be back home? Eh, ah, can you know? It's time we born and when ma. If you, Ma, if you, ma, that is, you want money way. Yeah, no, wow, cow, you walk kicking. I go make the bunny, you cut on one. Why you cut away? Hey, who might give me my bone? No, we can make my banner. Make my banner. Hey, Ikoto, you when Ikoto is that? You want one or two are shut up! You better fuck balloon. You know what, boy? Hey, if you want me, Mosena. Hello, let me Mosena, I shall wear. And no matter way. Oh, no money. One no more money. Laru, two way for look where come me. Who come away? You multiply any way. I'm a not to me. Or to Menacare. You multiply anyway. Mama, if you be a canny whatever. Most of play Piania. Mobile and say, I'm a not to me. Mrs. One way. What black no one way. No dollar where she. No more money. Never my banner. Laru, Uma was a many needed. Mother Yamu say, I didn't know what you go near no what the living of your any ass. I'm not to make it. Say, got a bunny. You were when Ikoto. Where? You went Ikoto, 200 level, or that one against that. I went to America. I went to America. I went on a major. Oh, what would I Stay out, you are. your fair back last one. Is that you know when you cut off, Come, madam. Come, madam. Come. Lao, we are what just Lao say, one reason I'm not I want to what's in your fancy out banner negative my fan. who told Vine and we point there? When met me, what why? No, yes, say, well, now, madame, G. No, yes, say, well, To understand. You told come, madam. Which one is the fan for instance? Tibe, whoever in that train was it. Where? Where you were Zebo see, in that you was see, me, what here, madame, DJ, me sell no what you're doing. Yeah. Twice and done before. If you are so. Madam. But we were AIGBE. Yeah, you come where why now. Where no near where would it where my dear me? Yeah. But the lady have money, not you. You understand though? Where no near where would it be me? Where my dear me? Yeah, make a number to tag it. That the next money, not you. Number no. Madam, when you were Jenna, or one hour. Rather than giving why I for the Hammer said away, he am you are not dear, or are not saying or I or even, or we need to go out to
Also, say that the young boy we come out we call you lavies. Madam, now say Agbo me oge koko. Koko do record na. Yeah, when I like it. Madam, do you? Ayemi mi pese yangi a. E po pali jakin a we mama ni be da we oja make me pese yangi. Be na kaya de agidate. My wife, left here. Agbon si abi egbe o. Ori me ni wa ro ya bia. We okoro wa ya. Wa so wa ari me ko wa okoro wa omoro nti. Azuzu wa ya we na. Ta ma fi ni ai ti we ro. Sabwa. Ya wa nya mona wa ya. Your wife. Well, what you have not gone. No, one will have gone. Why rock here? They won't go. They won't not. They are here. They are the for your get money. Why they go? Won't go. They won't go. But look. I'm gonna wait. You know, why 6 o'clock? I'm gonna go back. I go to 6 o'clock. Wow. I'm not there. Si me walk back every time. Let me. Walk water lo, me walk my back to tell you damn you. Me me solo so de baba, we do kana. Ah? Manda sama solo so de. Aga sugbo we, lafu, eruje yo no. Inyo, mi wo, amu ha, mi hiya fungwa. O igai no wa kekere ya wo. Ah? O mo garo wa baba. O ke baba ni o kono fi we me kono ni mani Nigeria. We be live out here. Who got here? Me papa zeba. In no way by no we can live by. Adamaka. Ija itowa. Ebi na me American seba. Yeah. It wasn't done before. If you swear. With the men with that. With the men with that way, made the way you were zeba. It don't bubble where the high. Ya to bo gwa lo ko. Nga yari eri eyi me yo wa no. Ya we can to for you ko. Yari eri me yo wa. Se va me. Sa bo ko. Okay we fi. De ni agmo ni na raju. E ge me berio. Do me rio we raju e uri ju wa. Wa okwa go wa bi no no so no we. Father, la we no kai na ki saba. Iya, mo ga we di ko yo wa. Edo Agbe iri di gbo to ha we la bese. Ne. Oni mo me no demu. Wa we ni me tu we Edo Agbe ti to we ro da ko je odo. Itu Ma ko. Idi so wa da. Iya ki ado bo we yo ko. Ara ni we na wa ro we ki ado yo ko. Awon ma ni. Ya, we are me. We are very twin in whether I would have to have you say, who are you tired? Or what you did, Joe? Oh, devil, you know what a white did, Joe? You got it in me. Or who be so on that day? You got it. Is ya? I don't make it. You will be a minute. If we are your money, would you be a minute? Then I know. You can't fake us select to what you have me. Ni ade bata so pa mo ona wa ma we ni wa kana akwe wa kana jo pa bi wa ro enu wa ji na iyo ki haje mo so mo ku ni fi to kan me ni tama wa me ga you no my ku ese ama ihe me no kai na wa ri e kire ni ya o kan wa o kan ro da ni awa lo gba pe fun omo mo to mo ku ra dese. Yonder, able where go think here, I go think. The one they already. Who was it? Come on, go.
Wowo. Kai. Eno wona ma. Agbera. We lo na gbero re na. Kai. Ona wogbe. O wa luwerere ya lega. O wa la. Ya yo na we na gbere na. Ya te jo pa bai. Deje di ejo. Ije wa understand. Ejo wa ya mama ile mi go ya lo bi mo me ba ku e. Ije oga wa. Baka wa jo wa. Ona die maga ogwa we ke were ra be joji. Genera me na mo yo to te huegeni omwele ya do sawo. Ijore bien gbere ni. Ono na. O si wa do atere ogogo. Oni die ma ogogo wa be ma do sawo. Me wi o gyo dem ma we. O se me ni lake mi no magbe. Mami we no wararu po ni. Nyega iwari ona yo ni. Imagi ma no na do asayo. No. Hey, no. Ije we gwegbe agun obo. Ke wa ya mu kakana. Benu tana. Agun obo jo. Ije bo kun po be na. Wa mu eno bure. Egia emwe. Egia ha mu no de. Opa ye na kebo na. Ije ye. Iye ni go yigo me hina. Ono na di salo na advice no pa. Ona ga ekpe pa. Uka mo me ukyo me po. Nu hasa kere meja. Odo ga ekpe pa ukyo me. Oro arwane. Me materi esebeli oni le. Oma, ni ri no gwen. Je gwe dono naji. Iga ire wo tale. Ido de gbe ri e bai. Ke popa ri me na wo. Ke popa ukyo me. Utane sin. Amegbe wa zegbe o. Koje. Ọmọ no ma ebe ya ji a o be ge ma ya. Kakabo. Wa ma. Wa wesi. Igo na ma heli na abo kore. Omo segbe. Nge bo kore. Koye. Kobe me. Yo ti o wa ko me pa. Ti o we me. Emi ni atan ma we na me. Emi o gogo. No. Je woni aweki. Okeke. Na miegwe. Emi be figure no ma. Kabo. Kebe gbigo. Kebe gbupon. Kebe gbe wae o. Okeke na figure ebe aro. Na miegwe eke na gibe je no de. Agibe je ba hwe. Nwe opiana ona ewu. Ya ne kwini. Iya pa na ewu. Wewe ogwe no kwokwa yi no. Kabo. Omugbo, omugwa, omude, omengu. Ihigore ogwe ni la ogwe. Ye ho ni eri weze ba me. So ekuna igari ri ni na we. Usawese, enu ni tamawo. Je meti mi pa na wo ki o ma se ngbe. Iye la me ni hina. Iya. Ge ni tama we mi. Omo nu gbo ku ma gbe ni. Omo dede ki o ma. Omo nu me nwa ne no jinerio. E ojo po mo ku. Ibi bia ka na gege nu we wa mi na. Ni fifififi bo na iya ma uju oku. Omo nu me nwa e o uju oku. Iye ya me o tele o wi e mu bia no yo tu me no we ti ya me no. E je ma ni je na ma no se no bi me. Eri me ni hina. Ja, ebi no ma ko jo we. Ito tagbon ma we wa te mo be. Eri we ni hina, eri we ni hina. Era ni hina, e we ya do ma. Como ya sa me gume cha ma gbon ma we te. Era me ni hina. Yo bia ni se no bi me ti o gbo bia we ri o. Ebi no me jo we. E ma ya pepepe, iya o no ri ama ri o. Udoviri amiemi lavo vie evugboye. Udoviri no na mi popagbon. Iye.
So, when I go? You go women, you go to. Let's go work more. You go Rihanna. You go to. Wow. I was saying, "What am I young work guy with you?" And now we need to do go. Oh God. So you're a cute guy. One and one. No. Now me be okay. Abby, you don't want to carry last. Oh. You what? And now we need to do go. You what? Tell me what it is. I go to na me yara. Ya we to voa. O tina. Mo bore very yo. Avunoro what it is. De tu ta me na. You are who we. Where I think who we. Ya. Maybe ya. This is carry you. Wa ka boya. Alawa. Ka wa ya. Ya da. Akelawa. Epo ena. Mo go etai. Ija, ani. Da wa mo ya no. Ibo fun e. Ya ri o wa. Ya ri o wa ni ya sta me bo. Kemi nuta. Iji. Love, o que Ona me wa wu yi o. Oh. Ya You ya want ri to o wa. die? Don't die. Just come. Ebi de ma o. Just come. Iji. Just come. Viu? Está bien, nossa! Viu, o que é bom? E viu uma lenda aí? Uma olhapa, uma chove. Amio. E quando eu vou esse aí, uma me pega por ele levona. Uma me pega no rico, não é tá com you, não é do banco. Uma me very soon. He walk away at them. They will wait, Papa. I don't hear ya. Also, not the Eminota of back. Woman, it's my one. Is that Nita Mawe? I'm going to hear it. No, I mean, you will need a West. We be like it, well, and my look, be also be out, be out. My be like a big about too. All Lilian. They let it back in his star. Oh, if you go, let it be a man. If you keep in Wetarana, if you me, oh, you no one para Lapana. If you me, I know Para. Who do you really keep ya? Who let you keep ya? Sorry. And wait till I am a coffee or bar. I am a coffee or bar. Then you got my own, Joanna. Onukwalo. Pamio. Is that only the mass? Only the mass. I will be a keep young. Well, only mass. Only mass. If you know what, if you're not them, if you're at in your hour, 1 year and I said, oh, come your level, Vienna. Beg, go. If you're sister, last schedule. Okay. What was that? Call it star. Benime or AIGBE. Abuja message. Team worry. Do me your okay. Sala, what's anyway? Go. Edo we can I any lagi. Anywhere me.
What's it? Email about you where shall also about you where anywhere near me. What's it, brother? Go Abuja, a message. If may have motor no boom. Would that way out there, Emma, or the Mamma, okay, email Larry. The wow, Mabu, white by here. The only answer was say, almost say, to where Jerry Venus of Mamu for you talk. Every time I wear, when you went near me. What's it? Oma, where just you were wearing here. Cacabonia, a movie me mark bo, AKP, and in your mark by the va, a movie me mark bo. Okay. Oma to carry you. Equal. I want to tell me, Mena. When we walk with you now, me I can't go with a Abuja. You need you when you need I go one. You need fear that boy would hear. Moigo, Alumeka. Okay. Ever tell me a time away. Okay. Oma, where's it, brother? Where's it, IKP. You know what way? Maybe una qualomete. Mommy, Upori na remi. Ute la soto. Asekio. Aseki. Uke la soto. Wanu pogi arriva. Wa seva unengo ko ya to wa ma o. Le problème est dero. Miare utale. Miare utale do baluwe. Oma. IKP. Oma. That the number women. You need no power. Even phone. Women phone. When we were China. A phone no only make Abuja. Or say Anya. Miare panu wewo. Where's it? Where's it? Where's it? You are ugly bio. So that bio. Where's it? We must. Amata. Where's it? Amana, Yari Utale. Oma. When I go, respect you. Problem Edero. Oma. It the Bode Mason. Problem Edo. Okay now. Kai. Nosayaba John Agbesha. Ugly one. Anyapo. Zebubu. Emi ya no ni o. Agbugbe yo. Bogogo ne sister onagare wune o. Onagare ugae ne o. Emi ya no ni o. Agbugbe yo. Emi ya no ni o. Agbugbe yo. Yorama. Nsuwa. Bosunu, obeni adeni. To wete ni emi sunu bedia. Woki? Yorama se ni ibeje. Otira mi. Ije mo we ni do ni o mi epanawu. Ube. O do mi panawu. Epanawu. Ina kama we je ise ti o mi panawu da ko ma gbe ne. Bewe la kede sena. Awi mi pa ni ata o. Ah na. Oma ke kere na we kere gbe na o epanawu na. Me wo mo we je me. Ya iwe. Iwe mi pa ni ata, iwe ra ma we meje na gbe na me na ota ma we. Ko ni o. Iwe che no jo. Yo pa yo bo, pa yo wo re. Imana o ba na gbo we ni do pa yan wa re o. Ya we ni me we wo ya o. Ina kun mi na. Wa ye gbo kan wa lagodo. Wa be lagodo ma be no lodo no be je be nu je. Odo mo ko ma se we. Oni se won. Iyo ta ba bi. Ori maya. Eye afe, emi ya ama. Ko. Mo de kare ya. Ebo hun ni ama. Otun ewo. Oro wa be du ore ba.
Ona ewu no pia. Omo wetie. Omo wetie. Omo. Iwe ni me ya ilu we kike video. Genya uwe ke nfe kwa. Egbe ho. Egbe ho. Wo no ya me tare o. Wo ni we yari yo fo hana. O hana yi no do le ya yi no gbege wa wa ma. Eri ọmọ. Eri ọmọ. Egbe afa ya bi. Awari eri bi abi newo ne dare wo. O ya juwo do we bai wa. Wa be mi na ya bi wa. We are the movie we not that way. We are the one we are going to Kizola Kowa. Our hearing, what I know, are you? See, oh, we are, Nemo Kowa. Help ya. What I help ya. Obey, making the ya, it can ya. I mean, what if I say, we oh, one, I feel where you talk was what most wrong. Maybe na ya pure wa Mommy go there guide. The Tony Ghanaian ni awinya mu na ya la ya fe kwa o ma o wa ma o de ma de ma ni ama ipe ma mi ala lowo ari ma me me ni ru we uzana lama ni ari 20 you. Yes, now. Who didn't know big guy? Oh, you like 20 wet and you have a way, Miss Aqua. Yes, sir. We are Amiru way now. If you go and you go get there, or the fellow, I know get there. No, can no get there. You'll be here when we open up. We will open up to where we live where they say they come no because that's your boy. Emmanuel me do bo me ologo mare me nleru me ni te kun ya wa ni ru do bo wa ni do bo ga de ni agbe ni e bu ya de eri me bi nleru we na yo ba afianya ni me me kila yes ma la o da jo ma mo we ni maya ma no ki opo na ni maya la ona ya teme we ya wa ya ta wo ona ewu do pe o ya mo ya ni le pe e do bo ro ni ya o go to Only ya tell me ya da ya brother. Padamo. Olugba eke ka mo ku gba kere ya ka ma we no ya ta ma no ya ti we pa. O ma kinu ati we pa. O venue we oda fun yi. If I am. Da meti ke ga we ti we ni we. About the cabo. Yeri me we Ona ira ka na e ma we do ira. Iwa ka ma we gbe. Baba na ya be di we gwana. Owo ki me we he. Mo da fun we. So ma ke no ato da fun we pa. E no ke no fe no we. Ima we di ira. E mi ka ma we. Baba na be ma we totana. Owo ki me we he. Oda fun we me he. So when you not in a bye, lao Edo Pala moi. Yeah, qua way. E pala devenia. E gui devenia little. My dear, any food really, your mouth. Any food, Yeah. Then we learn we have stop bye. Mouth. Yeah. Here, ma, and I may wear Urumia Koiki, although we're not walking me at the Mepa. I'm a kekena. And I do I with you, I go that way. Yali, I did the area wow. While I want me to put on you. Adamo sa. Damo la vese. Oye na. Se damo. Koyo. Damo. Uye re ne? Yore ne sin. Eni wa je gedo le mi wa ji ni meke na won ru da o ta ma me wu wa re jugbo opie na. Ti na wa ri ari eze. Na samen ni a le bai. Mi ya fefe. Waka bo wa here. Ibege enu ya wegbe enu ya nwina. Ese. Ha. Me mai yore
we jezeri ne yasame na ya leva akubore okpokwe ohe Wesi. kakabo wahia Wesi. Inokpana we dey right where oge ipar we do atime na we dey panorong iwo okeke we oda fun we eme hina ari panorong fo gbeso wetiti me daddy wetiti me name umai woni wetiti me die oge pai na dey panorong iwo Nyam no kwa na yanesa. We are with him, sir. We won the name. Yana. It is Gualaji, Mama. Ya, you open Bolu, the Rabo. Some of you, Robert Murana. Gele mumege. Kede si do amogo yan we na. Oh, sir. Uga we a jowaiki. I said, no man go mo wenyame. You never tagile. Toti wa ron won we ni wari we ze wo. Ṣùgbọ́n really you yak pipe me yo, you know yak pipe me we yo egbe. Na gele we ni down one. E do down one na do mi we really man bu wa ka we o ma no ma wuki. Gele wakin. Umagbe We seri we je. ina do mi egwe o na ri ju wa ze wo ku wuki. We se. Eri we madame. Eri me madame. Ma no ma we ki. Tabo. E bateo. Ele ayo bo mu we ma no ma. E yari bokawe. Ini de yari bokawe na egbu awe. Awe di. Tabo. You go to shock you, Abby? Yes. The girl I wanna. Baba. Yeah, over there, I wear. Yeah, we the time you are. Galawa. Okeke ni danyo bi. Okeke we danyo wo wi me. I danyo ro me heru danyo gure. Emi no wa mumere. Owa loga nanyo. Ni zegeta, gegari ba no komanu. Nye wu me iyoma, uma bosi. Ume ma be no ba mo fi. Iwe. Lao. Otomeni agbera adanene. Bokmeze utomeni no ruo dani ba ihonu fion gume baloma no do ihoni fion Ote wa ni ra o ne ni a yen go ra o o to ni ari ri ga si wo hi go fion ije adege tu du me no ajiwo ya o kama me yari mo gbo awe ni le jaro di mare mo mo ijaro lu ya wo no da wo yo mu so to ni arugo to ni fe ko hun ari to ni awo ne ona si go ne se ti ya kin o ya wo no ajiwo ya o uteta se ruame uwese ti wa ho ni fion to ni ije wa kin ajiwo ya o kama me mi hiata iho ni fion ruame la ho ujobo na me la ruame ujobo na me ti ho ni fion Maho, lao. Oma, dubura da. Ihe nu kai. Wasi. Ya wasi umbo. Wasi ru. Ebi kama wasi ni agu egwali no do. Eya ka me wari ru. Imo ka ri wari mana hiyo. Oni go mu yo na. Iya bese 260. Gume hiyo. Ha, ni wani. Okeke lu to ni gbera ba ni no gbera go ni. Ima oni tanki jo run de mi ni ajigo ni wo gege. Mama. Ni lu kai de. Wasi. Ya tama wasi re. Wasi. Ya tama wasi re. No ka ri yo. Ahiyo. Mama. Mu do gberi go ru ya la mutare wa. Ja.
Ya be ya ri moto no ma. Muri ogwa me. Miri anyo no ewe. Gwe mi ri moto ya ri we do ya bi omo ya me. Ma do ka be ri o wese. Iye, agbo ya fo bi omo ya no wa. We ki do bi omo ni musume se we o ki do ya me. O ki ni wa da we kan. Amasini aya agata ose amasini aya agata ose awachi Ibu wato Iye na foma Iye ni ki wa ni a Weruko kae Iye na para pariruko Oni Nigeria Iye na foma Wori mewa Iwe ni ki wa wẹ́ ọtí ọ̀tẹ̀rẹ̀ nà kékòdé ihò ọ̀rọ̀ akẹgbẹ́ kòdé nà dẹkùndẹkùn ẹ̀. Iye náà kú ọmọ wọ́n kí tẹ́wọ́ oògùn oní ni màá gbá hìrì rẹ kì mẹ́ẹ̀dẹ́gẹ̀ ẹ̀ẹ́dẹ́gẹ̀ èèfà ọ̀wọ̀n àwọn. Igwe ni kí wà ẹ́ wà èké ní ìmẹ̀tẹ́ já oṣù ọmọ adọ́pa ní ìtẹ́ mẹ́kí tó hàn ṣùgbọ́n àgbẹ́míkú gẹ́gẹ́gbẹ́ ọ̀wárọ̀ ni. Èmi kí a ná tẹ̀tẹ̀ mẹ́jà bọ̀ kí a jáde pé yéye. Dáfẹ́ òbí ọtẹ mi níyì. Ọfà mi wà. Ọ̀kẹ́ ìmọ̀ pé gẹ́gẹ́gbẹ́ nání ká kó àlọ́. Ràtà. Ìwọ ìpàṣẹ. Kéyìí fi bọ́ wèrè ẹ̀rẹ́ náà dá yìí. Ìjẹ́sí àti ìwọ̀ tẹ́mẹ́. A máa bí ẹ̀rọ bẹ́ẹ̀ ní kúkó. Ìwé o. Sẹ́nu ọdún yẹn mẹ́fà lèdè náà mọ́ná kú ẹjọ́. Ẹ̀yin náà wọ́n máa. Ẹ̀yin lọ́gbàgbé fò. Ọmọ mọ́ ọmọ ẹ̀kú. Ẹ̀wọ̀n ta ní. Ń gbọ́dọ̀ rí bí ẹni ẹ̀kẹ́ náà jẹ́ ojú rọ̀pà má rọ̀pà. Ọ̀kẹ́ ìmú mẹ́sùká ìgbẹ́kìlì máa wọ́ ìgbàdo. Òtẹ́mẹ́rin rọ̀ ọ̀kẹ́ ìjọba kẹ́gbọ̀n wí máa bí ẹ. Iná náà ẹ̀ wẹ́ nọ́kàn ẹ̀rọ. Bàbá náà ìmọ̀gíjà lékúé. Èmi náà túnú bá sọ kọ̀kọ̀, yóò náà túnú bá sẹ́gbẹ́. Ọ̀rọ̀dá lọ́fẹ́ ṣùlẹ̀ ṣùlẹ̀. Oge ọbụ láàyè wẹ́gbẹ́. Ẹgbẹ́ tí wà lóye àkàmà wẹ́gbẹ́ ọ̀tọ̀ ní ìyé kìíyàn. Oke ló wà fi máa rẹ̀ rẹ̀ bí. Ìyé kìíyàn rẹ̀. Ìkìíyàn rẹ̀. Àti ọ̀fíwó. Ọ̀fíwó ni à. Mẹ̀rẹ̀ mi ìwọ sẹ̀. Mẹ̀rẹ̀ mi ìwọ. Lọ́nyà ẹgbẹ́ ìkìíyàn rẹ̀ 260,000. Yàrá náà 260,000 yọ ní mú nẹ. Ebe iti eke yo kiri na le 270,000 yo. Ọ̀gá ẹ̀. Ẹ náà mo yá nẹ. Òkúta máa ń wẹ igbó náà rí. Wẹ̀ gé ní igbó náà rí. Òwe gílè yá kìtọ́. Ẹ o. Wọ́n ní máa mìíní à. Onígbàgbọ́ yá kiri 260. Ọ̀sìn. Ìyẹn 260 ọ̀gá mi. Ọ̀sìn wò. 10,000 naira. Ẹni lọ pànù fi àgbọ̀. Orí ẹ̀rù kú máa yé. Orí lọ yàrá tá máa wẹ̀.
uni iwe sayo ugeti dinge Orwame Liver Siva Uru no with Yaki or with 260. 260 in maybe 10,000 okay, imagine day. Can we wear period today or when we are here? So, I only a matter of in a bit, now we're Poloso in here. When I do this going on, we are telling I to do one like my other. A man do high video. Don't myself a good year. Look high. Abokia. They will give you what we are home for a magri. We are keeping up. Yeah, I better wear there. On my house, it's so to be there. Yeah, maybe I bet you mark him a buga, won't never know there. Well, there were my lad, my lad. Maybe we have about 1 or 2 men. There was see. My work could be, and then I might be. They have viewed Sonia. Daddy, oh, yeah. Oh, yes, see. What's the number of the Agbes Diego? He come where you know Agbes. I hear Otama where on looking at Tona. Yes, so bring Amionghon, I'm here where 270,000 in Yato, and we're not the year 260,000. I the bomb me where in Oyasu. But we have a name. Hey, me. Or when he Tony with 260,000. Maybe another 270,000. Hey, me not here. When since 260, when he may ask you, another 260,000 in a year. Maybe with the 10,000 of the young where or we make it free of charge. Hey, me not here. Maybe figure a full city here. My is when is you with me? Your money at time when we are in here. And no time I good no money and offer. Then any go you go with 1 week. Yeah, what we are with you are. I thought you want to make it. How much she said? Oh, you come on where he turned 260. He did it 260 men. Oh, my, he look at it. Yeah, I am here. He told me, well, tell me the okay. I'm ready. Yeah. They're not prepared for that. Mama will be actually. The mama book. Why do you want like a quid by now? A quid by now. Many. Now, before I will do Yes. You know, we said to what they were doing, but we are killing at the head now. Now, we're banana. Otama said, where Uga, Tabema, where Otoni, Mumeni, and the working, where 260,000 or winning Yakin, but Menayaki with 270,000. 80,000 of them where it was a demand and I wear 260 a Utama, 260,000 were planning. Oh, you want 80,000? I know where maybe you know, they will exactly 10,000 and we are the side of America. But you don't get where we are good, where Omaka body anyway, where you woman bomber or is setting. And I wear since 10,000 or I is on I wouldn't worry. Go and say, they may no more who not good job. Anytime I went anywhere 260. EJ, Otona, if you are 270, if you are away, or I might take our horse. Oh, then 260, you may take our horse, you may take a day. Then I better run in Mogitama where the other men where you know, can you? Mother that a mammy. No man, not do a begin at home. I know, yes, no, I may wear wedding here 260 work bad. And
and I wear 10,000 okay, no boy you can wear. I was why am I but I was not really now. West one, Ijano, and Dobby or Suluberio, who are Panomuafu. Guinea go near you, no near where the we made another one. Jano, another one. Doya Coki me. To be made, then you may go to work here to now. Who will tell our what is going me? You know what he only killed to me. Dear one, Sato. Echo your warrior, no. Oh, he want me a fool. But I beg again, may you little sound here. It's time. No matter how already, now with the outlook, now we make me a new sound. Oh, God. Where's who? However, we are good. Hey, Anna. Well, 1 minute of arena, no one in AIGBE. And in your what each year was Salome. Okay. Abuja, we bojo. Hi, Abuja. Mary Muslims. Oh, Tawana. You know, Yakotori. Area, Miranio. So galactic bay. Ajaja, who panijo. I'm not going to Latin. Hey, now what does you? He may tell you, Coco. That you say? Ah, Bevona. Dime wa no we wa iri agbari o to fi gba ife to. Ame ku me si mi e. We ka mi o. Hey, Oya Agbemi to. E o be. Benu wa ta na. Da gbon wa. Ogo afie bo. Oga, o wa tun me. O ya we here. Oga. E ni me wa mo sese na. E ke ni me ni dojo. O ma te ko me ni la to na go ya. Awon ma e be no je. Eh no my sister, na we ni be duwa e case wa na mi wo e. Wa mi kena wona mi ani poti no ti akere na wa we iwa kun are na I trust be I trust you oh wa no ejimi oh wa e di agbegbe iye wa mi ro ba se wa fi ayo I trust you na afa again ni mu me doro o hi aji so ya wo oni dada ya yi ba go isan ero ni san Jesu e mata oji na ebo ka na e o mujomugo iki ati temi na be deri o wi o bia mi e ko fe ti gbagbe e se ti o ta ni ai iwa for copy wona everyday ya ka o te wa ya but in masha ni ni wa ta ni e de ma e mere pe o de e ku yo ke de do si ara ona wa do si e de ma be worry omo be ni wa pere ni ja oju na ya I trust you oh God yes oh yes sister yo wane o emi ya no ri ni o agbupe yo Amionghon wana uebe Okay. Nani. Nini wa bege we na onye me wasi me we kedene na panya aidu aka ma me we iro ma me yiki maybe the way behavior won mo bove we si kakabo wa we ni fi gwe ni ebi ba yo to ya ka mo we si ya wa we No, myself, yo. Me cabo we se cabo. Mdona we do fiera da gon we dia. Ko benera we yawo. Me mai te ka wa gbon ati. Why is it okay? I am going to say okay. Ah, see, a life in I you know me where the no salo boy you ya. Or you who by where one worry or the Lukia when I hear who Lukia in a him. The I Vama Guali be me or any settle. Or say we na go tasse, we look be a tasse, we look go tasse. You know where
owe ohe me amai bio ina me de na bio ni pa se u tu popo ni ma bio ina wa se u de na we o ka wa bio na Ewata. o ye na Oyesi. ohwe Kabo. wa shoga me boy pe na ohwe ki wa gbe asa me yo Iwon yo. ya wo wa gbe ya ni yo tu ai we wa ka you to se o ya Emi ano rien o. Agbupe yo. Po. yo ya wa pe ibe ka na no ni wa ase o ni wa si me we imonu we ni ma imonu we do vie ni ma o ni that me only know where edokpania we ugbo asi nda iye we imo ri ro ne no se ti gba o to gboro ya iye we kugbo we o ke wewe o gbo koko o iro ba igwe ai mona pelikala piano de ya wane well it's okay Baba, ide. Agado. Sa. Sorry. Go. Oh yo. Agado wana ya tota yo doni e. Iti a tota ba. Mo pa wa fi fa. Oni bi mo no le ri oro na. Ma. Ore no bia ore da ore no po ore je. Doko. Umyo it's okay na. Ọtún ẹnu kù ẹ̀ nọ wọ́n ní ká ọtún ẹnu kù ẹ̀ nọ kèmí náà rí àwọn ẹnu ẹ̀ gà zọ̀ ọ̀nù ẹ̀ ẹ̀zà ọ̀hẹ̀ ẹ̀ ọ̀dà ọtún ẹ̀ nọ àdùbọ̀ mi wẹ̀ ọ̀dà wà tó bọ̀ mu dáadáa ọ̀hẹ̀ àfi ẹ̀mí ọ̀yà ayé ni wẹ̀ ọtún ẹnu kù ẹ̀ nọ wọ́n ní ká ẹ̀ náà nà ẹ̀dọ́gba akẹ́dọ́gba wà á rí wọ́n wà á dùn wọ́n àṣẹ ní bàbá mi yé náà. What is you what is really a barely go more in the what is with that wine? Only kind of but you know, really, I hear to our white school, Cabo, why back to our white school. No, that everyone imagine as one or mono my school. Oh, yes, was very good. We cannot go out, we cannot go out. When you kind of why but my friend is okay. Ula wa magize a udaize ma lele na magize ala. It's okay. Go on. Agado. Sa. Oye na. Oye si. Go on. Idu wa wu ohama we egbe matesa sawe. Omane. Omane. Idu wa dira. Eruwa. Okay, I'm going to use salo. Oya bi use salo go. Iki akodore na. Ama wori aje. Wa lori. Wa ika mai we ika mie osere adeze wa. Okay. Ore ko mo ba wa mai. Ya baba. Well, we tell her that. Yeah, me keke wa. Second. Ide. Iye. Kai. Ole bae. Eye. Oh. Kai. Abeju aboyi. Ero wa. Era abero kwa. Oh. Bí ayé wari yi. Orugbo. Kai. Go. Lade me do to me. Kai. Mo bi alu wa. Kai. Go mi me. Go. Ya do mi are o. Go.
We are do. Oh, yeah, we are do. You baba yo. Call you. Go ya. Ije. Aga dore ba. Mine. Oh yeah. Okay. Mine, sir. It's okay. Aga do. Erowa. What are you? What do you say? So, ni egba be dia se na. Hey, ya be wise, bro. Hey, ya be wise, bro. What don't do no. O kan ni we ya o. Mano. Bella ya na. Ni ha ni so ke no go. No me ke na ko kere. We na idea. Abaka be this no there. They man right to ma. Pari ma o. Afira keme. Afira no. Wasu umadi huno ruwa. Iya. Uri ore. Wow, ne to na ura. O to na be to agbe. Ona se no se afira. Ọ̀sẹ̀ ìpè náà yà mọ́ ẹ. Ryan, Agbe. Ryan, get me this one. Go. Bella. Idage wese. Idage wese. It's okay. It's okay. It's okay. What are you? It's okay. Idage wese. Idage wese. Don't worry, man. It's okay. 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 Don't say it's okay. It's okay. Oh, it's okay. It's okay. Don't say mana. It's okay. It's okay. Don't say mana. It's okay. It's okay. It's okay. Udovira mi mi lavo ye ugbo. Udovira mi popa gbon. Udovira mi mi lavo ye ugbo. Iye. Iya ya me yo monegi mera. Iya ya me yo monegi me iyo. Udovira mi mi lavo ye ugbo. Udovira mi popa gbon. Udovira mi mi lavo ye ugbo. Amionghon. Amionghon, wana ueveria Isako. Mister, what was no Slovenia? Mister Imae, where no cake one. I'm always in a Benin Mola. As you a people way, see a second, where man knowing how. Oh, you weigh a nail, or cake, or where you get bill. No, who get bill? Say no. You does is there there? Oh, tell me who? What am I? Oh, Ramuni. Stop. Hey. Hello, I will go Kepi. Up by the little here. I keep you up by the no. I keep you. Déjà je vais à Kepi au mon là nous. Après c'est le qu'est-ce d'accord faut ça. On peut nous il y a ouais, il est ici avec beaucoup d'années nous là. Wakabode
Nobody say, nobody. Baba come. Hey. Ada nobody. Pero. Allah. Udovira mi lavo viejo. Udovira mi popa gbon. Udovira mi lavo viejo. Iya ya me yomo negi meira. Iya ya me yomo negi me iyo. Iya ya me yomo negi me odo. Iya ya me yomo negi me emo. Udovira mi lavo viejo. Idowu why we here go any ne go pa we ka we ni gban we oni ruwa we to dog me mo pu mo pa ori owo e ma le yo wa ge nu na ji we na wi mana wa yi ma wu we na o si kakaka we mu were ya Baba, ni mana ya di na mo si adi na we me te di na we ima mo so di na me na nda ni ope ni me kin mu we ma o da prete ame gbo se na we a we do hallelujah o vi o pe e ire ta ma me ne we o we se go ri ma le ne gunwegun wo mu were
Bewawo. Obuke. Gele no no tai we ubu ode. Ukama we sere we ni vi mi mere. Mu vi mi ji agbe. Le ba me. You know matter. Ima paro we mo. So mana gije na. Oje na me we amevun ki onu ne. Oze na we edigmina AIGBE tiri. Bueno na ya so no ina we me maji we. Oma, owokia nwokia nema. Sokpa ibu odi. Beni su no gbera. Ko ode. Nige mi no. No dan wo weta bi tete wo yo na nika mana wo. So pe wo na ko. Oseme ona ewu wo bi ejo ma ya. Afi ya ko. Ri yo to. Guyagwa. Iya. Eno ya gwegwa se tuna mame. Ọba méjì. Oni na sawi vali. Ngita. Na. Osebe. Imu iro pale eno. Gwegwa. Eri ogele no a. Osebe. Itoge ma we ni yata mame. Ifi o kawo ọba. Iwe gbe fi no pa o give ọba. Oho. Wo sunu ijowa. Baba you marry na baba. Ebi no sunu ijowa ha. Baba la you marry. Oho. Baba. Osebe. Domo no etete. No ruwe uwana. Etete na osikowa. Na dede lo. Wegi dede. Nei re ragi me dia. Wegi wo? Dede ba ni lo ti ra me ni ya je. Ya tori. Ya gwegun. Ya gwegun. Ijodu o wa ri me. Oho. Lele. Ibano. Emi no gbeke oru eke. Ru da we eran mo fun iyan ni la o. Eje. Iya tori. Baba. Obe mata eyi. Nino wa papa. Owi ede ologbo. Ede dia tu o wa bi e ma so. Baba la tete gbe o na mo dare na we. Ani le po so wa. Eje ma tu wa wo me na. Yo ti wa se bu be ma o. Iwa re wa re Bedo. Ejo wo je na. Wa da ya ta ma we. Ejo. Eji gbe ko. O pe ai no wa so. Ọ̀nà ti pe. Owo ke gbe. Eja mo e. Eji ma wa we ma le da. Nigwe. Olugwa. Okin are be se. Uwa eru wa. Ẹ̀dá mọ̀ ẹ̀. Ìsọ̀kẹ́tọ̀ lọ́wọ́ ìjọba parí. Ìsọ̀kẹ́tọ̀ lọ́wọ́ ìjọba parí. Ìsọ̀kẹ́tọ̀ lọ́wọ́ ìjọba parí. Èmi ayé ta ma wà. Gbẹ́dọ̀, èmi ayé ta ma wẹ̀.
oje mwepe no ya we ni bu. O ka nya we di setting bie we ni na rako. Hey, supa. Omoro no sa ye de juwa. No do kai na no wa. O reze gbomo. We kai. E do wa ya. Now, Enwa eguya looking. what's it? I lo enwa yo. What's it? Now, good man, yes, my setting in a puzzle. Hey, Emiro, now I'm not talking now. I remember now we pay. Now you can talk. Enya, Omaro, no yet setting. What's it? On your mo, Musa, AIGBE. Only know where my yet to get. The name matter. So you are thinking. Only young men said only where and why they are looking. I am where I'm. What's it? Where's your where's the cacao? Look at Tamansi. Makawaya Delano de Nakawazo and where I put. Now, yeah, what I know. Kagana eat buffing, most in my are you over? Yaga, but I will be a big baby me. Even you no money. I did baby Yabo, even I got my area. Oh, yeah, where's the cacao? The big hour, till we are here. Iya ya me hiude fi agbon. Ugbe fi agbon no ge negi me ose. Agbon si o ba lo gbe o. Iye ye. Udoviri amemi la vo vie evugbo. Udoviri na mi popa agbon. Udoviri amemi la vo vie evugbo ye. Udoviri no na mi popa agbon. Iye ye. Eh. Abashimi. Aya. Agata. Bose. Abashimi. Aya. Agata. Bose. Abokya. Opyota moji Amionghon. Iye na kwama. Ari una kie. Gola no gbera. Oze no mana ede. Mama yere. Beni wadre monana. Koda dadi ani me ye. Koya boneria. Emi ni eni ku wa na ki. Egato. Egato jawo po keme. Ìyá kan máa gbọ́ àmì òkò náà sọ pé à. Wọ́n ta lóye. Nínú àmì òkò èdè àmì òkò náà sọ pé. Kí a jọba ẹ̀ka tó àwọn kí a lò dáwọ́ wà láwà ilé díẹ̀ kó wà láti. Ẹ̀ka tó náà tà mọ̀ bí ẹ tẹ́mẹ́ wẹ̀yí mẹ́mẹ́ níjẹ́ náà pọ̀ mọ́. Ọ̀ sí ẹ̀yẹ èmi mọ́ náà tún lọ lé. Ọmọ náà díẹ̀ tí ní mẹ́ta tó náà wíyẹn kó pèpè bàbá ẹ̀ka bẹ̀ pé. Yari. Àpò mẹ́rin kan ní gbogbo mi sá. Ọmọ mi bá ra ju wẹ́rẹ̀ àdá àná èèyàn. Iye kàkà bọ́ ìlú wá ìwà láàrọ̀. Ìyẹn rí mi mẹ́wàá kí máa bẹ̀rù sí ọmọ ìbẹ̀rù gan. Wà ibi ẹtí wà mẹ́ ìdí ọ̀bàrò mi. Ibe pa ìgbàdí ọ̀dọ́ bẹ́ẹ̀ ìbàbá ẹ̀rọ dèdè náà ní ẹ̀tì bàmí tí níjà lọ́wọ́ kàtọ́. Ìgbà lọ́wọ́ sẹ́rí ọ̀gá mọ́mọ́ dá. Ìgbà lọ́wọ́ sẹ́rí ọ̀gá miọ̀tẹ́rà ọ̀gbà ẹ̀kọ́ sí ní agbájọ pépè. Ẹ̀ka tọ́ ọ̀ṣìnrẹ̀dẹ́ o, àṣìmí ẹ̀. Mama Shimi. Agata. Bose. Ogi me na roji.
Màrọ́wọ́ yéke. Màrọ́wọ́ yéke. Ìnáwó ayé lọ́dún. Òmìnir kan ayé. Ìyán. Pàgẹ́. Iye náà kú ọmọ àbá. Wọ́n ilẹ̀ ló káyè. Wàwẹ́ ṣe o. Ekatọ, amenimemu, ra amenimesu, ewemu. Amionghon. Aweke na eniri, eni lari. To pa ngwele wo na, okiyan do twa. Demi ọpọnọ mu wẹ, una ya tọmọ ruo mẹwẹ, mọ gbẹlẹ ọmọ. Emata, eita, obono temata, ei. Bẹ́ẹ̀, ekatọ, ìgbà jọba yẹ wà ó, ọ̀làwẹ̀ yẹ kẹlẹ́ àjọ. Níta mọ̀ wẹ̀, ọ̀bọ̀ ẹ̀ṣẹ̀ yìí. Èmi ni yà á ka ìbọn, èmi ni yà á nílà ọ̀tá màmí, eita. Ìgbà tọmọ wẹ bẹ́ẹ̀ mi náà wọ́n ká bẹ̀rẹ̀ yàtà, ra ẹ̀mí náà bá ya, ẹ̀ kọ́kọ́ fi pẹ́ jí. Ọba ti pẹ́ yẹn náà sì ya, ọ̀tọ̀bà lùkùgbé. Yàrá mi egu ẹ̀, ìfìnà gbàlè ká, ẹ̀ kìnnà òkànjú. Àrá mi gbé, àrá bà gbé. Ọní mẹ́. Àrá bà gbé. Mẹ́ ọmọ. Ọ̀jẹ̀kú. Ìnọ̀rẹ́ ẹ̀ tamà mẹ́. Ìnọ̀rọ̀. Mùmí Adéwu. Kì í rí lábẹ́ ẹ̀ náà. Ìnọ̀rọ̀ mọ́nyà. Ìgbẹ́nọ̀rọ̀. Ìbí ẹ̀rọ̀rọ̀ wa. Mùmí ẹgbẹ́ kẹ́ni rí ẹ̀ náà. Òkìá náà. Ìhà àjòrè à. Mi nà ọ̀ma. Ìyá gòwégùn à. Èkéni rí ẹ̀ gòwégùn à. Tí àjòrè. Amionghon. Wẹ́n náà dìnyẹ̀ gbọ́ ẹ̀mẹ́. Òun á máa mú òrìrì máa gbé pò wẹ́. Mẹ́nà jọ̀bọ̀ sọ́bò. Wà gbọ́ lọ kíá. Ibu wẹ́rẹ̀ ụdagwẹ̀ ẹ̀dẹ̀ náà búnú pò ọ̀gbá ẹ̀. Ìtọ́mà wẹ́gùn a èyọ́ mà ló sè. Ìgún wẹ́gùn a sòkun máa hàn. Ó náà wẹ́ ẹ̀mẹ̀mẹ̀ ẹ̀gbọ́n náà rí bọ́ yìí. Ẹ̀dẹ̀ náà náà mi àgbò sẹ́ o. Ọ̀bọ̀ ló gbé ọ̀bọ̀ ẹ̀yìn mẹ́kì. Ẹ̀dá mẹ́rẹ̀ lójọ́. Ẹ̀dá mọ́ ẹ̀. Èrè ìgì. Ekatọ. Mẹ́mẹ́! Amionghon. Amionghon. Wana uwebenya o. Amionghon. Wana uwebenya o. Bọ́pọ̀ wá sí lálẹ́ akẹ́kọ̀ọ́ rẹ̀. Wọ́n pa. Bí àwọn àgbọ̀n yé. Bí àwọn àgbọ̀n yé na máa mi ẹ́. Baba kọ. Ye egi bie, iyan salobwa ne, iyan we salobwa o ametin we. Na mami ẹ́. Emi ya ga de yo. Àwọn mi kò wá wá jẹ́ náà ní ra kéèkùn, àwọn mi kò wá wá jẹ́ náà. Uga pa wá gbọ́ lọ́dẹ̀ ra kéèkùn, àwọn mi kò wá wá gbàdá o. Uga pa wá gbàdá o. Anise. Adébọ́lá ìdájọ́ èrè ọ́. Àmọ́ gbé ìwé gbá ọ̀rẹ́ o. Ayé ìtàwé ìwé gẹ̀dù ni ẹ o. Ìwé gẹ̀dù ni ẹ o. Gbá ọ̀rọ̀ mọ́ o. Ìwé gẹ̀dù ni ẹ o. Baba. Baba.
Oh yeah. Oh yeah. Yeah, baby wo. Be my Yeah, ikpede anyị na imake mụ awe. Na ọgba ikpede a. Iye gị aleru ima ya mụ soto. Oh yeah. Oh yeah. Okay. Ko. Oh. Egbe. Beni Jesu. Me. Ah, mi ogo. Nene magbare varabona. Na mamie. We ma egele ka mie. Iba we ki amie ni a. Obokan. La mamie. No mamie. Baba keke ni ya tini ma woge dan. No mamie. Ah. Beni Jesu Kristi. Ise. Ima ya leru na. Ise. Je oge na tie. Irama na ni. La wo. Ima gere mi ya kin ado aje. La mi me. La nu jo ko me bo me. La nu ja bo me mi me. Je. Ye mi wa we se video. Una wa ra ma o wa na wa se gbogbo yo. Ye we. Oh mama no. No mama no. Era si amena gbado. Awi ya awujo bo me. Awi mama o. Ri ya awujo bo me o. Ni ri ya sa bo mo. Na we me no dani ta ya ge mo ge agbo o. Ina we. Oya pe mo fi. Si o no mo me. Si atewi e ki awu. Tell me, man. My way. Money in me, my beer, you da wagon. Ya zupo. Allow me, man. Oh, yeah, no. You may well wear a radio. Yeah, you wear, but that's way with your money, Piela, you wear. Okay, Manu Bielani. No, that phone. Iwa kakaba hime. Este woman. Ina wona ri meze home. Awi akere gbe ki make me. Ina woma. Ya veri wane. Veri wane ne. Ame mo ye fo gbe. Ama. Ije. Wo megbe. Ije. O ko legbe gwi. Awo. Benu wo me Mariana. Aga de gbe jagbon ayewo mo nu ma me Mariana wo de gbe won e. Wa ku dide okere o pale nu se. Wo de gbe mi no hu nu e. Wo de gbe mi no hu nu e bagbon. Du wi ade gbe ri agbon o. Du wi ade gbe ri agbon je. Uno was je. Even get ma. Wa keke je ma mi wa no do mu. Amionghon, wana uebenya o. Ugbe obera, ugbe obiyene o. Amionghon, wana uebenya o. Amionghon, wana uebenya o.
ugbe ubera ugbe ubiyene o ugwagi mi ọma no yebuwe ugbe ubera ugbe ubiyene o ugwagi mi ọma no yebuwe Amionghon wana uwebenya o Amionghon wana uwebenya o ugbe obera ugbe obiyene o ugwagi mi ọma no yebuwe